àwọn wòlíì happy birthday to you o mo kí ọ kú ọdún ilẹ̀ níbẹ̀ ń. Tó bá ti gbóhùn mi wá tí mo pé mi alámọ̀ náà ni ọmọ aláré ọ̀dọ̀ ọmọ ológun dúdú tí fẹ́nu kọrin. Mo wá bọ́ rí bá fọlọ́wọ́ ọba ní òkú oríire òní òkú ọdún kórí jẹ́ òṣè kórí jẹ́ òṣè kórí jẹ́ òṣè tẹ̀mí sí lágbára ọlọ́run ọba. Ògbólógbò àtọ̀ ọmọ sí apá rẹ̀ yóò sì mọ̀ ká lágbára ọlọ́run ọba. Àkúrẹ́ nílé olóyè mẹ́kun amúdálẹ̀ tí ọmọ ẹnu pa ní Àkúrẹ́ lómi méjì ọ̀pẹ̀jẹ̀jì láàlà. Àlà kan ti gbèrí ihò aládòmí ọmọlé bàbá ròṣò kí tọmọ Àkúrẹ́ kẹ́ mọ̀mọ́ láàlà. Àlà ẹ̀bẹ̀ náà kéye rẹ̀ ọmọ ọlọ́jà méjì tán mọ́ ná lóòjọ́. Bẹ́ẹ̀ bá ná torí takú tán lé bàbá rẹ̀ mọ́ ná ti mẹ̀sí ànáyè. Ọmọkùnrin Àkúrẹ́ ń tó kó bọ̀ ọmọ gàdá pé ilé ọmọbìnrin Àkúrẹ́ ń tó dóko fòṣì mi ló pẹ́ fún. Ilé lọmọ ọlọ́jọ́ Òṣòdì Ànáyè ọmọ ọlọ́jọ́ Òṣòdì Àná kò rú ọmọ ọmọ ẹkùn tí ń fi torí ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù. Ọmọ àwọn wòlíì ó sọ bí iná wa tó ṣọpẹ́ láyé òní fọ́ lójú òní di létí. Ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà òní rìnà. Òní wa kíṣà kẹ́yìn aṣọ lágbára lọ́wọ́n bó oníjẹ̀gùn kẹ́yìn ẹran. Òní tọrọ jẹ òní tọrọ mo òní tọrọ náà òní tọrọ lò báyé tí ń fẹ́ ọ. Wàá gbàdúrà ayé pẹ́ torí ìkéṣe lágbára lónìí. Ọmọ àwọn wòlíì happy birthday to you o. Èmi alámọ̀wọ́ máa lárí ọ̀dẹ ló ń kí ọ̀kú ọdún náà.